lórí ètò lóyin ládùn ibẹ̀ náà ni a wà mo sọ fún wa mo ní à ń retí àlejò pàtàkì lórí ètò lónìí tí ẹ bá tún wá wò ó ẹ rí i pé a ti kọ́kọ́ sọ̀rọ̀ àwọn Beast Dominion Limited tí wọ́n gbé oríire wá fún wa pé ká wá di onílé ká di onílẹ̀ bẹ́ẹ̀ ni inú mi wá dùn wípé àlejò wa kódà tí ẹ bá ti mọ bí wọ́n ṣe jẹ́ ẹ mọ̀ yìí pé èèyàn pàtàkì ni wọ́n àti pé ipa pàtàkì ni wọ́n ń kó torí Ọlọ́run ní jẹ́ kí gbogbo wa ká ṣe àṣìṣe pẹ̀lú ìgbésẹ̀ tí a bá ń gbé nípa pé a fẹ́ ra ilẹ̀ ni a fẹ́ ra ilé ni a fẹ́ yálégbé ni a bá fẹ́ ra dúkìá tó àlejò wa àwọn náà ni Honorable Bísí Adémọ́lú Ògúnlẹ̀yẹ tí wọ́n jẹ́ alága fún ẹgbẹ́ ECAN yìí òun náà ni mo ti sọ àwọn ni wọ́n jẹ́ alábòjútó fún àwọn ẹgbẹ́ tí wọ́n ń ṣe àmójútó a fẹ́ ra ilẹ̀ o a fẹ́ ra ilé o a fẹ́ yálégbé o a fẹ́ ta ilẹ̀ o a fẹ́ ta ilé wa o a bá fẹ́ ta dúkìá wa o ṣe rí i pé iṣẹ́ tó pọ̀ dé báyìí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti bọ́ sọ́wọ́ gbájú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ti bọ́ sọ́wọ́ ó ti sáré lọ́pọ̀lọpọ̀ ìdí nìyí tá a fi gbé wọn wá kó má di pé yìí náà kẹ́ má tún lọ ṣe ẹsẹ̀ gbé pé ọ̀nà wo ló yẹ ká gbà àwọn wo ló yẹ ká máa bá ṣe papọ̀ tá a bá fẹ́ ṣe irú nǹkan bíi ilé ẹ káàbọ̀ sórí ètò lóyin ládùn. ẹ ṣe ń gbọ́ ma. ẹ kú iṣẹ́ ìlú. ECAN na ẹlẹ́lẹ́ ECAN tẹ́ bá sọ pé ECAN wọ́n á ní be honest slogan wa nìyẹn tẹ́ bá ti ní up ECAN wọ́n á ní be honest that is our slogan that kéèyàn ṣòtítọ́. slogan yẹn mo fẹ́ kí o jáde. up ECAN be honest. up ECAN be honest. yes be honest kájú lóòótọ́ yes. tó bó ti dá orúkọ yìí ṣùgbọ́n wọ́n ní ẹnu oníkan báyìí láti gbọ́ kan wọ́n fẹ́ kẹ́yìn fún ara yín ẹ kí àwọn aráalé kẹ́ túbọ̀ ṣàlàyé ara yín díẹ̀. mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ mi orúkọ mi ni Honorable Bísí Adémọ́lú Ògúnlẹ̀yẹ mo jẹ́ alága chairman gbogbo real estate ECAN ti ìpínlẹ̀ Èkó and I was being elected. Iṣẹ́ wa jẹ́ iṣẹ́ tí ó wà licensed tí orúkọ mi ni Honorable Bísí Adémọ́lú Ògúnlẹ̀yẹ. ẹ ṣé gan bàbá wa iṣẹ́ wo gangan ni àwọn real estate agents ni wọ́n ń ṣe ta lè tọ́ka sí pé iṣẹ́ tó ń ṣe gangan rèé o ṣé wọn káwọn èèyàn wá lè mọ̀. ẹ ṣeun gan sa ojúṣe wọn ni láti bá èèyàn ra ilé láti bá èèyàn kọ́ ilé real estate bá èèyàn kọ́ ilé láti bá èèyàn ṣe àmójútó fífi ilé rent láti bá èèyàn ṣe àmójútó gbígba owó fún èèyàn lọ́wọ́ ayálégbé fún ẹni tó nílé láti ra ilẹ̀ láti ṣe àmójútó ilé anything regarding estate real estate iṣẹ́ tí ó à ń ṣe nìyẹn. okay a rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló wà into this business iṣẹ́ tí wọ́n ń ṣe ẹlòmíì ò tiẹ̀ àmọ́ bó ṣe jẹ́ aṣáàlóhùn náà agent ti rí gbogbo wọn ládùúgbò ǹjẹ́ ó ní àmì ìdánimọ̀ tá a lè fi mọ ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ tó wà registered tó yẹ pé àwọn èèyàn tó wà nílé tí wọ́n máa mọ̀ tó bá fi bóyá mo fẹ́ rẹ́ǹtì ilé ni àbí mo fẹ́ ta ilé ni àbí mo fẹ́ ra ilé ni ra ilẹ̀ ni ẹni tí mo máa lọ bá tán lè dúwe pé àlọ́ báyìí ní báyìí ó ń ṣe iṣẹ́ yẹn èmi gẹ́gẹ́ bí ẹnìkan báwo ni mo ṣe máa mọ̀ pé ẹni yìí ẹni tó yẹ kí n bá dòwò pọ̀ ni tó jẹ́ ọmọ ẹgbẹ́ yín. ẹ ṣeun ma ẹgbẹ́ yìí ECAN ní jẹ́ ẹgbẹ́ tí ó ní ìfẹsẹ̀múlẹ̀ ní under ìjọba ìpínlẹ̀ Èkó tí a dẹ̀ wà licensed and wọ́n ti license ẹgbẹ́ yìí láti 1991 ni wọ́n ti license ẹgbẹ́ yìí and a dẹ̀ ní constitution tí ó ń guide ẹgbẹ́ wa yìí. àkọ́kọ́ tẹ́ bá fẹ́ ìdánimọ̀ tẹ́ fi lè mọ̀ pé agent yìí agent tí ó lórúkọ ni àbí agent tí ó wà registered ni a ní association tó jẹ́ pé oníkálukú ló belongs to association
nínú ẹgbẹ́ tẹ́ bá lọ sí ọ́fíìsì èèyàn tó ní agent lòun ẹ béèrè ó ní id card ìdánilójú tí wọ́n kọ ECAN sí. ECAN yẹn ni Estate Rent Commission Agent Association of Nigeria. tí ẹni yẹn bá ti lè fi hàn yín pé ìwé ìdánimọ̀ mi leléyìí id card mi leléyìí àbí nínú ọ́fíìsì ẹ máa ti rí national membership certificate tó kárí ECAN ẹ ti mọ̀ pé àwọn tí ó lókun ń dì tí wọn kì í ṣe quack agent leléyìí because ká tó lè fún wọn a ti mọ̀ pé ẹni yìí jẹ́ ẹni tó jẹ́ ọmọ ẹgbẹ́ wa tí ó ti wà license lábẹ́ òfin ìjọba ìpínlẹ̀ Èkó. Yàtọ̀ sáwọn aláròbọ̀. Yàtọ̀ sáwọn aláròbọ̀ ẹ ṣe. Bàbá wa ó tó gbà wò tẹ́yìn ti di alága. Èmi ti di alága ẹgbẹ́ yìí 2 tenure mi ni mò ń bá lọ yìí 2 tenure mi ni mò ń bá lọ yìí and mo ti wà lẹ́nu iṣẹ́ yìí for 25 years. 5 years. And kémi tó di alága ìpínlẹ̀ Èkó chairman ECAN the whole Lagos state yìí mo ti ṣe because a ní àwọn zone a ní ECAN Àlímọ̀ṣọ́ ni o Ògbómọ̀ṣọ́ ni o a ní káàkiri and ibi tí ọ́fíìsì mi wà Àgbò-Ìkẹ́tù local government èmi ti ṣe chairman zone yẹn fún ẹ̀mẹ́ta 3 years lẹ́ẹ̀mẹ́ta constitution sọ pé ẹ̀ẹ̀mejì gbẹ̀ngbà tó di ẹlẹ́nkẹta tí wọ́n dissolve lé gbogbo àwọn ọmọ ẹgbẹ́ sọ pé ọwọ́n òṣè election táwọn executive yìí ó tẹ̀wọ̀n lọ́rùn táwọn bá ti continue so èmi ti ṣe ẹ̀mẹ́ta 9 years kó tó wá di pé mo wá lọ sí state láti lọ contest so tenure kejì ni mò ń bá lọ yìí tenure kejì yẹn wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ èmi yìí ní November last year for the second tenure ni. ọdún mẹ́ta ṣe rí pé tí èèyàn bá wà níbì kan tó bá ti ń ṣe dáadáa àwọn èèyàn fẹ́ kó tẹ̀síwájú ṣùgbọ́n tó bá gbé ẹ sórí ààyè kan tó ò ṣe dáadáa kódà o lè má lo tenure yẹn tán má yẹ àgáǹdì ẹ̀ ìyẹn ni wípé àwọn bàbá wa wọ́n ń ṣe dáadáa lẹ́nu iṣẹ́ yẹn náà túbọ̀ máa fún àmín Ọlọ́run. tó ǹjẹ́ ó ní àwọn bí àṣeyọrí àwọn kan tẹ́ ti ṣe tẹ̀lé tọ́ka sí nígbà tẹ́ ti dé. nígbà tí mo ti débẹ̀ Lagos State Government under His Excellency Babájídé Sanwó-Olú àti báwọn ṣe meeting papọ̀ ní Aláùsá a jẹ́ kí wọ́n mọ̀ pé kí wọ́n yọ kàńdá kúrò nínú ìrẹsì wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ní agent ni mí tí wọ́n ń gbélé kan fún ẹni méjì ẹni mẹ́wàá even àwọn developers náà wà jẹ́ pé wọ́n máa develop ilé wọ́n develop ilé fún èèyàn 4 péré ló wà níbẹ̀ ẹ̀ ń gbowó lọ́wọ́ èèyàn 20 so ìjọba wọ́n ti ṣe báwo ni mo ṣe lè pùtẹ̀ àgbékalẹ̀ seminar ní ọ̀tẹ̀tiwáì a ti ṣe seminar even ní December 2006 Sanwó-Olú àti SA to the governor wọ́n ti ṣe seminar kan ní Èkó and Suite Hotel tí wọ́n cancel àwọn èèyàn lórí pé ẹ̀tọ́ báyìí ni o gbọ́dọ̀ ní kó tó sọ pé o jẹ́ ọmọ ẹgbẹ́ ECAN o kàn lè dédé sọ pé ọmọ ẹgbẹ́ ECAN ní òun fi lé rent láì ní ìwé ìdánimọ̀ àdúpẹ́ lọ́wọ́ ìjọba pé nígbà tìtìwáì nígbà tẹ́nà tèmi ìjọba ṣe àwọn nǹkan yẹn fún wa láti jẹ́ kí àwọn èèyàn mọ ìyàtọ̀ láàrin quack agent àti licensed and registered estate agent. tó kò sí bí èèyàn ṣe fẹ́ rìn tí orí ò ní rìn kò dẹ̀ sọgbọ́n ọ̀nà òkè ń dán lọ títí kí làwọn ìpèníjà tẹ́ ń dojúkọ. àwọn ìpèníjà tá à ń dojúkọ ó pọ̀ bẹ́ẹ̀ díẹ̀ ni mo kàn lè mẹ́nubà àwọn ìpèníjà tá à ń dojúkọ kò ju pé at least ní Yaba yín bí ìsìn bóyá tá a bá ní kíkàwò àwọn tó jẹ́ mẹ́mbà wa ń bì wọ́n lè má ju bóyá bíi 20 lọ. ojúlówó mẹ́mbà wọ́n lè má ju bóyá bíi 20 lọ tá a lè rí pé tá a bá fẹ́ mú tá a lè mú. bẹ̀tẹ̀ bá wò ẹ̀ rí ṣọ́ọ̀bù kápẹ́ńtà ó gbé signboard síbẹ̀ ó kọ this house ó kọ room to let ó kọ 2-bedroom flat to let. so àwọn challenges tá à ń rí lẹ́nu nǹkan yìí nìyẹn a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fún wa ṣe at least ní zone tèmi mo kọ lẹ́tà sí that is 2008 sí area H police station nígbà tá a fẹ́ raid àwọn agent burúkú yìí nígbà tá a fẹ́ raid area commander wọn ó support wa ó fún wa láwọn ọlọ́pàá kì í ṣe pé by violence o wọ́n ẹni tó bá kọ bọ́ọ̀dù síbi wọ́n á pè jáde ọ̀wọ́n fẹ́ gbalé abọ́ta
báyìí àwọn question tó yẹ kán béèrè lọ́wọ́ ẹ̀ tó bá rí pé kò ní ìwé ìdánimọ̀ ó di pọ́n máa mú so àwọn èèyàn ń wá láti wá register àkìdájẹ́ pé àkàndédé gba èèyàn wọlé constitution wa sọ pé at least 3 years experience kó tó lè di ọmọ ẹgbẹ́ nǹkan tí constitution sọ ní constitution o ó ní 3 years experience kẹ́ tó lè gba ẹni yẹn àsọmọ ẹgbẹ́ ẹ̀ẹ́dẹ̀ tún máa wọ́ọ̀ṣì ẹni yẹn kẹ́ tó fún ní àwọn ìwé ẹ̀rí láti di practice. bàbá wa 3 years experience. bẹ́ẹ̀ni sá. tọ́mọ tí wàá lọ bí kọ́dún mẹ́ta tó pé ṣé mo kó gbọ́dọ̀ náà ti máa dọ́gbọ́n bóun ṣe. bẹ́ẹ̀ni. tọ́mọ wa bí pé ìwé ìdánimọ̀ láàrin ọdún mẹ́ta yẹn tí ò ní kọ́. láàrin ọdún mẹ́ta yẹn tó fi ń kọ́ṣẹ́ yẹn ẹni tó ń kọ́ á ti máa mọ̀ pé ẹni yìí kò ní bá àwọn lórúkọ jẹ́ ọmọọṣẹ́ yes ó gbọ́dọ̀ jẹ́ ọmọọṣẹ́ aṣiṣẹ́ lọ́ndà ni ẹni yẹn ló máa wá introduce ẹ̀ sí association pé ẹni nǹkan o mo lè dúró fún ẹ lọ fún ní ìwé ẹgbẹ́ láti practice láti bẹ̀ ẹ̀gẹ̀tẹ̀ láti bẹ̀ òun náà máa tó bá bẹ́ẹ̀ ń ṣe tó bọ́ wọn ṣe á máa ní òye lórí ẹgbẹ́ yìí lórí iṣẹ́ èèyàn ò lè mọ̀ tán àwa náà láwọn èèyàn ní national a lè mọ̀ tán tí a bá rí pé nǹkan fẹ́ rú wa lójú a máa pè wọ́n iṣẹ́ yìí báyìí wọ́n máa gáàdì wa pé nǹkan báyìí ló máa gbà. tó ní àsìkò kan à ń gbọ́ awuyewuye pé bóyá bíi ipa méjì o fashion méjì ló wà ní inú ẹgbẹ́ yìí bó ṣe jẹ́ pé àwa mọ̀ yìí pé títọ̀dọ̀ yín ni ó jẹ́ real registered one gangan ṣé gbogbo awuyewuye ṣó ti lọ́lẹ̀ àbí ó ṣì ń lọ àbí bá àtàmọ́lẹ̀ díẹ̀ sí. lóòótọ́ ni awuyewuye wà pípé faction wà tí ìjọba ìpínlẹ̀ Èkó tí wọ́n ti dá sí. Okay. Former Lagos State Governor Akínwùmí Ambode wọ́n ti pe faction ọ̀tún faction òsì wọ́n ti pè wọ́n sí aláùsá tí wọ́n sọ fún wọn pé tán bá béèrè lọ́wọ́ ọwọ́ wípé iṣẹ́ wo ló ń ṣe wà ní estate agent wọ́n wá tún wá wò pé under umbrella wo òun náà sọ pé ẹ̀kan kò sọ nǹkan èmi ẹ̀kan nìyẹn náà ni gbogbo wa ń jẹ́ wọ́n wá ní kán padà kí wọ́n lọ ṣe àtúnṣe nílé ilé tán ní kán lọ ṣe àtúnṣe yẹn ìkùsọ̀ ó wà lọ́wọ́ grand patron wa aṣíwájú Sàsàlám Àgbájé àti national president ẹgbẹ́ yìí honourable Prince Tóníyẹmí Adénáwọ̀ wọn ò pé méjì o òun ni national president ẹgbẹ́ yìí wọ́n wá jọ jókòó ẹni tó jẹ́ chairman board of trustee wa honourable Chief Rasheed Oyeleye ẹni yẹn ni balógun Arárọ̀mí Àpápá wọ́n wá ní ẹ jẹ́ ká pawọ́pọ̀ kí nǹkan ìkó wà tí wọ́n jọ agree so bọ́dẹ̀ ṣe ti agree yẹn wọ́n ò yí padà àwọn tó jẹ́ ẹgbẹ́ kejì yẹn ni wọ́n ń try láti da òfin rú but as at today ẹgbẹ́ kan la ní tí èmi mọ̀ o tèmi náà dẹ̀ jẹ́ chairman ECAN the whole Lagos state èèyàn tèmi dẹ̀ recognize as our national president is honourable Tóníyẹmí Adénáwọ̀. tó ìmọ̀ràn wo ni ẹ lè fún àwọn èèyàn wa àti aráàlú bóyá tí wọ́n fẹ́ yálégbé tàbí tí wọ́n fẹ́ ralé tàbí tí wọ́n fẹ́ ralẹ̀ kọ́ má lọ ṣẹ̀ṣẹ̀ gbé. ìmọ̀ràn tí mo lè fún wọn ni pé oníkálukú ló ń wá ọ̀nà àti jẹ ọ̀nà àti mu olè ní nìkan ló bọmọ jẹ́ but anybody tó bá fẹ́ ralé tó fẹ́ talé ẹ gbọ́dọ̀ rí i pé ẹni tẹ́ ẹ lọ bá agent tẹ́ ẹ lọ sí ọ́fíìsì ẹ̀ ó fi ìwé ìdánilójú pé ọmọ ẹgbẹ́ ECAN ni òun kí ni ìwé ìdánilójú tí ò bá lè fún yín ní ID card ẹ̀ bóyá kò mú ID card jáde nínú ọ́fíìsì ẹ̀ wò round kí èèyàn tó lè jẹ ọmọ ẹgbẹ́ kan tó lè fún ní ẹni wọ́n máa fún ní national membership certificate that is lókè wọ́n ti mọ̀ pé ọmọ ẹgbẹ́ zone báyìí lẹ́ni sọ́dọ̀ tẹ́ bá ti rí kò sí any problem irú ẹni bẹ́ẹ̀ tẹ́ bá ní dealing tó bá tẹ̀ ṣe anything stupid abẹ́rẹ́ Lagos state lẹ́yìn gbogbo information èmi wà ní Federal Ministry of Works and Housing as the chairman of ECAN the whole Lagos state information mi wà lálàúsá so that èèyàn ò lè ṣe kó má ṣe mistake bẹ́ẹ̀ kí n ṣe pé bí mistake pé ẹ lu jìbìtì bẹ́ẹ̀ ni tó bá ti ń di pé ó ti fẹ́ lu jìbìtì ẹ ti máa mọ̀ pé nǹkan tó mú tẹ́tí lè rí ìwé ìdánimọ̀ ẹgbẹ́ ta sọ fún yín lọ́fíìsì ẹ̀ ẹ̀tọ́ yín sùn ẹ nìyẹn ẹ lè lọ báyọ̀ ń sìn ẹ má bínú ẹ lè lọ báyọ̀ ń sìn kó wá sọ pé madam ẹ fẹ́ gbalé ẹ wá bá mi ní E3
no àwọn package tá à ń sọ nìyẹn eatery meat pie náà ń tà ń bẹ̀ ẹlòmíà ní kẹ́ wá pàdé òní bus stop àwọn package nìyẹn but a registered estate agent must have an office kò má ta pé ọ́fíìsì gbọ́dọ̀ jẹ́ gbogbo bíbá ẹ lè máa scott lọ́dọ̀ yín bẹ̀kẹ́ mọ̀ pé ẹni tí mo fẹ́ mú sọ́fíìsì ẹni tí mo lè wá tí ò ní sọ mí lẹ́nu ni kọ́ mọ̀ pé ibi la lè wá sí. ibi tá a lè wá lágbájá sí. tá a lè wá sí ilé ẹni tó ní kọ́ wá pàdé òní bus stop dáńfó ló ń kọjá ní bus stop tó bá gbowó ń bẹ̀ ó sá lọ yìí. mi ò tiẹ̀ délé ẹjọ́ gan-an ní bus stop. so sir nísìnyí báyìí àwọn aráàlú àwọn aráalé wọ́n ti mọ̀ yín gẹ́gẹ́ bí alága àwọn ẹ̀kan kẹ́ tó lọ ẹ wá bá wa sọ fún wọn bóyá ó ní èèyàn kan o bóyá ó ní nǹkan tó wà lọ́kàn wọn tó fẹ́ bá yín sọ àbí ọmọ ẹgbẹ́ kan tiẹ̀ ṣàṣebáṣe wọ́n fẹ́ wá rí yín fún níbo ni wọ́n lè wá ọ́fíìsì yín sí àti contact nọ́mbà yín àtàwọn wẹ́bsáìtì yín. ok ẹ ṣe mà ọ́fíìsì mi wà ní nọ́mbà 28 Olúwakẹ́mi street nọ́mbà 28 Olúwakẹ́mi street along Alápẹ̀rẹ̀ estate road. Number 28 Olúwakẹ́mi street along Alápẹ̀rẹ̀ estate orúkọ company mi gangan Bizdab Estate Consultancy registered under Lagos State Government. Okay. So phone number mi 080 30 83 7401. àwọn ẹ̀rọ alátagbà bíi wẹ́bsáìtì yín bóyá email. Mo ní email bizdabestate@yahoo.com ní email mi. ẹjọ ẹ tún bá wa pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan sí. 080 30 83 7401. tó ẹ ṣe gan ni Yes, kó tó di pé ẹ máa lọ ǹjọ́ ní ìkọ̀kọ̀ tẹ rò pé àwọn ìjọba náà lè ṣe láti fi ọ̀nà ẹgbẹ́ yìí lọ́wọ́ kí iṣẹ́ tẹ̀ ń ṣe kó túbọ̀. Nǹkan ẹyọ kan tá a fẹ́ kí ìjọba ṣe ni wípé wọ́n ti jẹ́ ká mọ̀ pé kéèyàn tó lè di ọmọ ẹgbẹ́ yìí ó gbọ́dọ̀ ní license a dẹ̀ fẹ́ kí ìjọba mú gẹ́gẹ́ bí òkúndùn nǹkan tó máa dùn wọ́n lọ́kàn pé anybody tí ẹ bá fẹ́ fún ní license kémi kan tó fẹ́ mi ní license 2012 kan tó fẹ́ mi ní license níṣe ni wọ́n kọ́kọ́ wá sí ọ́fíìsì mi ìjọba wa wò pé ṣé lóòótọ́ information tó fi ṣé ọ́fíìsì ẹ̀ lélẹ̀ nígbà tán wò wọ́n ní kí n kó àwọn receipt tí mò ń kọ fún àwọn tenant kó jáde later náà ṣe wá sọ wípé kí n lọ register kí n lọ san owó license sí àpò ìjọba tíjọba bá lè máa ṣe báyẹn kọ́ máa wò pé èèyàn kọ́kàn déédéé wá ó ní mo fẹ́ gba license ẹ kàn déédéé fún no ẹ gbọ́dọ̀ ṣe ìtàn pínpín wípé ṣé ẹni yìí ṣé ọmọ ẹgbẹ́ yín ni tíjọba bá ń ṣe bẹ́ẹ̀ á dẹ́kun gbogbo àwọn èèyàn burúkú yìí á dẹ́kun wọn. ẹ ṣe àdúpẹ́. ẹ̀yin èèyàn wa nínú ilé ni mo sọ bẹ́ẹ̀ tábà ti sọ bẹ́ẹ̀ náà a máa ń ṣe bẹ́ẹ̀ ni tó mo ní àlejò tá à ń gbé bọ̀ àlejò pàtàkì ni wọ́n ẹ wá rí i pé gbogbo ọ̀pọ̀lọpọ̀ tó ti ṣe àṣìṣe nípa ìgbésẹ̀ afẹ́ralẹ̀ afẹ́talẹ̀ afẹ́kọ́lé afẹ́ṣe gbogbo ẹ̀ ní báyìí àti mọ ibi tó yẹ ká yà sí àti mọ ìgbésẹ̀ tó yẹ ká máa gbé àti mọ nǹkan tó yẹ ká máa yẹ̀wò kó tó di pé a máa bá ẹnikẹ́ni dòwò pọ̀ a dúpẹ́ lọ́wọ́ àlejò wa Honorable Bísí Adémọ́lú Ògúnlẹ́yẹ tó ń jẹ́ chairman fún ẹgbẹ́ ẹ̀kan ní ilé Èkó ẹ ṣe gan-an ẹ ṣe ọmọ ẹ ṣe òpèlè tó mọ àwọn alẹ́ tó sì máa níyà lọkọ mọ́lẹ́ ọlọ́lẹ̀ àwọn tó ní fẹ́ ká gbé yín wá tàbá pè yín máa tún sí. no problem ma. so pé ẹja àlejò wa lẹ́nu aṣọ yìí màmá wa. Ọláìdé Elias. wọ́n ní ká fún yín alájà Ọláìdé Elias. ẹ ṣeun gidi gan ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn lórúkọ mi àti lórúkọ gbogbo ẹgbẹ́ iṣẹ́ wọn ò ní di iṣẹ́ oníṣẹ́ o iṣẹ́ wọn á máa ròkè o òkè níṣẹ́ wọn máa lọ lágbára Ọlọ́run a tún máa ṣe èyí tó ju báyìí lọ pẹ̀lú àṣẹ Ọlọ́run ẹ ṣeun gidi gan ẹ ṣe gan. ẹyẹ yẹn wá nínú ilé wọ́n ti sọ fún wa pé tó bá tún yá wọ́n tún sì máa kàn sí wa lórí ètò Ìlóyìn Ládùn.